A kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá nílé. Lénìí a wà ní ìlú Gàngán pẹ̀lú olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá olóyè Sunday Igboho ṣèlérí pé àwọn ń bọ̀ wá sí ìlú Gàngán láti wá lé gbogbo àwọn Fúlàní tó ń pààyàn, tó ń pọmọdé, tó ń pàgbà láti wá lé wọn kúrò. Olóyè Sunday Igboho máa mú ìlérí náà ṣẹ. Bàbá lẹ̀ ń wò yẹn. Tẹ́ ẹ̀ bá gbàgbé ṣe mọ̀ pé gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ó ní rárá o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ torí pé ẹnìkan ò ní kápá láti lẹ́nìkan kúrò láì ṣèjọba. Ṣùgbọ́n olóyè Sunday Igboho fárígá. Ó ní tó èmi ò ní gbọ́wọ́ lọ́wọ́ kí n gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ kó máa pa mí ẹ̀gbọ́n, kó máa pa mí lábúrò, kó máa pa àwọn ìyá wa, kó máa pa àwọn àbúrò wa, kó máa pa àwọn àǹtí wa. Kẹ̀wá ni a máa sọ̀rọ̀. Ṣé báwa náà lẹ̀ ń ṣèjọba lé lórí? Tó bá pa wá tán ta lè fẹ́ ṣèjọba lé lórí? Ọ̀rọ̀ yìí di sún àtayànyàn tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé olóyè Sunday Igboho ò ní lọ, àwọn kan sọ pé yóò lọ, àwọn kan sọ pé kò ní lọ. Ṣùgbọ́n ní èní olóyè Sunday Igboho jẹ́ ká mọ̀ pé àwọn èyí ti ọmọ àlè, ọmọ ọkọ ni àwọn. Wọ́n múra, wọ́n gbàlú Gàngán lọ. Àwọn ilẹ̀ ń wò yẹn, ẹ wèrò lẹ́yìn olóyè Sunday Igboho. Ó mà dá kéèyàn ò dá púpọ̀. Ọmọ Yorùbá wọ́n dìde nílé, wọ́n dìde lóko, wọ́n dìde lájò, gbogbo wọn dìde sí olóyè Sunday Igboho pé ìjà yìí ṣèjà àdájà, gbogbo wa láàjọ débẹ̀. A kú oríire. Lénìí tá a wà yìí, òpin ti dé bá pípànìyàn nílẹ̀ Yorùbá. Òpin ti dé bá gbígba owó pá lọ́wọ́ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. A dúpẹ́ púpọ̀. Olóyè Sunday Igboho, àwọn ọmọ Yorùbá ní dúpẹ́ lọ́wọ́ yín, àwọn alálẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ yín, àwọn ọba ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo wa là ń dúpẹ́. Ẹ ṣé gan, ẹ̀yin gan lọmọ ọkọ Yorùbá, ẹ̀yin gan lọmọ ọkọ Yorùbá. Ẹ wèrò lẹ́yìn olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Òkú bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀. Lẹ́ni èmi ṣe gbà pé òótọ́ ni Igboho ò ṣe rí fín. Igboho ò ṣe rí fín o, láì sàsìkò òṣèlú. Ẹ wèrò. Èyí pọ̀. Ẹ má jà ń tanra wa jẹ o. Nǹkan ju nǹkan lọ. Nǹkan ju nǹkan lọ. Nǹkan bẹ́lẹ̀ Yorùbá. Nǹkan bẹ́lẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho, ọkùnrin tọkùnrin o. Ọkùnrin tọkùnrin. Ẹ wèrò lẹ́yìn bàbá. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Irú èèyàn bíi tí ń báyìí la fẹ́, tó jólóòótọ́, ọlọ́gbọ́n, olóye nílẹ̀ Yorùbá. Irinṣẹ́ bàbá gbé jáde mọ́. Kò sọ́mọ náà. Irinṣẹ́ òun lẹ̀ ń wò yẹn, ṣé ẹ̀ rí? Irinṣẹ́ nù. Irinṣẹ́ nù. Kì í sọ̀rọ̀ ọjà. A ní ẹ kúrò lórí ilẹ̀ bàbá wa. Kí ló wá fẹ́ mú jà dání? Tẹ́ bá ti kúrò bẹ́ẹ̀ kò sí jà. Ṣùgbọ́n àwọn èèyàn ní ìgbà ti pàṣẹ pé kẹ́ kúrò lórí ilẹ̀ bàbá wa. Ẹ gbọ́dọ̀ kúrò ń bẹ̀ fún wa. Àwa náà ò tó bẹ̀ ká wá sí Sókótó. Ká máa wá gbá àwọn ọmọ yín, ká máa gbá àwọn ìyàwó yín, ká máa gbowó lọ́wọ́ wọn lówó pa. Tó bẹ̀ ká wá sí Sókótó, ká wá sí Kánò. Ká náà fẹ́ gbalẹ̀ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni
tó bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ sì mọ̀ pé Yorùbá jẹ́ ìran kan tí máa ń fààyàn mọ́ra tán kó Yíbò mọ́ra wọn ká Haúsá mọ́ra. Yorùbá jẹ́ ìran kan tí máa ń kó àlejò mọ́ra púpọ̀. Ẹ má wàá jẹ́ kó oore ṣíṣe ó sú wa ṣe. Ẹ dẹ̀ má fojú olóore gúngi. Èmi ló dé tàbá fún yín nílẹ̀ tẹ́ ń ṣòwò ń bẹ̀ òwe la ṣe fún yín. Àfẹ́ kébi ó pa yín ni. Ìyẹn ọ̀wá ní wípé kẹwàá ti torí ẹ̀ máa já àwọn ọmọ wa kó, máa já àwọn aya wa kó, máa jí wa lọ́mọ kó. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa wí wọ́n ní ìjọba kan ni wọn ò gbọ́dọ̀ lọ, ìjọba kan ni wọn ò gbọ́dọ̀ ṣe kinní kan. Ìjọba tó jẹ́ pé ó lajú ẹ̀ sílẹ̀ ìgbà tó ń pa àwọn èèyàn wa tí ó sọ̀rọ̀ àgbóyè èèyàn náà ti pa. Ìjọba ò rí nǹkan kan ṣe sí o. Ìjọba ò rí nǹkan kan ṣe sí. Wọ́n ṣe ń pa kúkúrú bẹ́ẹ̀ ló ń pa gúngùn, ló ń pa ọmọdé, ló ń pa àgbàlagbà. Ẹ jọ̀ọ́ kí ni ìjọba rí ṣe sí? Àwọn alágbèrè wa níjà tọ́ra wa aráàlú gangan níjọba. Ohun tá a bá fẹ́ la fẹ́, ohun tá a fẹ́ a fẹ́ ni. Èyí fi hàn wá pé àwa gan là ń yan gómìnà sípò, àwa aráàlú, àwa níjọba. A fìjọba síbẹ̀ kó máa ṣaláṣẹ ni, kó pàṣẹ ìyẹn tó bá ṣe déédéé pẹ̀lú nǹkan tá à ń ṣe. Tíjọba fẹ́ ṣàbòsí wa a ní gbà kíjọba ó ṣàbòsí wa. Níbo lọlọ́pàá wà ìgbà tó ń pa àwọn èèyàn wa? Níbo ni ámì wà ìgbà tó ń pa àwọn èèyàn wa? Tàwa nílé ní a fẹ́ fòpin sí tẹ̀ní rárá. Èní lè ní jẹ́ o, ẹ máa bá mi ká lọ. Èkìtì ẹ múra sílẹ̀, Oǹdó ẹ múra sílẹ̀, Ọ̀ṣun state ẹ múra sílẹ̀ o, Ògùn state ẹ múra sílẹ̀, Olóyè Sunday Àdìsá Adéyẹmọ. He is here live and direct. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló ń sọ̀rọ̀ yìí. Ànígbòrò Fúlàní mọ́. Eléyìí tá a ṣe yìí kì í ṣe Ìbàràpá nìkan. Gbogbo Fúlàní ajínigbé tí ń bẹ ní Èkìtì ẹ máa múra mi ilẹ̀ ń bẹ̀. Gbogbo Fúlàní ajínigbé tí ń bẹ lọ́dọ̀ à ń bọ̀ ń bẹ̀. Gbogbo Fúlàní ajínigbé tí ń bẹ lọ́sùn à ń bọ̀ gbogbo ọ̀làwọ̀ pátápátá máa dé. Abẹ́òkúta. Gbogbo ẹnìwẹ̀ àwọn ìlú wa máa kọ́ ni. Olóyè Sunday Adéyẹmọ, àwọn ọlọ́wọ́ bá gbogbo ènìyàn sọ̀rọ̀. A kí yín káàbọ̀ sórí ìkànnì Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV. Òun la ti ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kétékété. Ṣé rí wípé Olóyè Sunday Ìgbòho èsì àsọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀.